te ba ri mi ti ba se ti ba gbe ejo wa si bi bayi ti ba play voice note mo ti ma gba esi mo ti ma gba ase lowo awon to ni voice note pe se kin play voice note yin imi aniki o to ba je pe bo se nsoro fun mi mo se wa play voice note ni ah boye e ba ti pa mi bo opolopo imi aniki ma play voice note ohun o imi ani ohun o fe ohun ko wa so fun mi ni ma de respect privacy won bo yi to ba so fun mi wi pe ki play voice note un o le ma ri mi ti bo ma gbe wa si bi tin ba tu wa fe intensify effort mi ma tu wa bi yin pe ejo shaking she le wa ba mi so lori platform ka won yan le fi kogbo imi alohun ma se ko da gan nigba mi mo ma so fun won ko to ba bi mo meta e so pe bi meji so that ki awon eyan ma mo eni to n soro opolopo won ni waju oba yi ati orun ti mo ma jiyin aye mi fun ni ojo keyin to ro sese kin kuro lori alefa yi ki de ma di ola mo mi o mo kankan ninu won mi o n ba won soro tele mi o mo won ri un to bo se ma n gbe oro wa o na ni oro threesome ikon na won fans mi lo ni ki handle oro yen pe o n sele wa ti yin ka o ipe ki jo ki create awareness ngba to kokko so fun mi mo ni ah emi o le se o ni ki se mo de lo mu lo ka dada lori e bi mo se se update yen sita bawo yan se bere si ni wa ni e mo ba lo pe eni to ni ki gbe pe ah awon yan ma nwa awon ma soro pe won se kini yi in to wa bi alaja wa lara awon to gbe oro wa fun mi lo so fun pe anti yin ka nbo le joko si ohun bo n se wa yi ohun se pelu obinrin ohun a tun fi aja si ah mo ba bo te se so emi de kere ti ba record ma fe je ku won mo pe mo n record mo ni ele n fi aja si bawo le se wa n se pelu aja o da tin ka ma so mo ni ah e je ki record yin pe mo bawo je record mo se ma wa so lori kini o da tin ka ma pe yin le pa ma pe yin pada ma pe yin pada nigba to tu pe mi pada o bere oro yen ba oni o ma fi aja si o ma gbobirin pe se bowo olohun bless you o nlowo on lowo nbi ta tin soro yen o tun mu kini call yen o tun pa ngba ti mu wa pe pada o lan ti yin ka mo da pe ngba ti mu ma ma fi baba soro oro yi to nwa nle o tin di ron to gbogbo yan tin gbo ati gba yen bi o se gbe call mi mo niyan pe ah pe mo tori mo o so fun mi o lo ma fi aja si tori mo se ni ah mo se wa si ba pe to ni aja yen mo ni ma gbe wa to do so fun mi gba ta nsoro ti mo record the dear part first part to so oni ki ma play voice note ohun o na tin ka oni ma salaye fun yin ba se nse mo tun bere lo mo ni se ko se pe e fin se ritual o na tin ka oni ki fi yen le oni ti mo nkan ti poverty le cause ni o ni ba won se nse niyan mo de o de ni o ma pada pe mo wa pe ko gbe ko bi owo alaja se ri niyan ti mo se ni ah nkan ti mo wo ni pe to ba so fun mi ma gbe wa fi awareness ki olomo kilo fomo e emi le fi pe mi a encourage mo ti toro alaja nbiri ti mo de ti se show lori e nipa pe awon to ndu aja bawo le se ma do aja emi wa aware nipa awon arun te yan le ri lara aja mo wa aware nipa allergy te yan le ri lara aja mo wa aware nipa brucellosis te yan le ri lara aja mo wa aware nipa echinococcosis te yan le ri lara aja mo wa aware lori CVT si teyan le ri lara aja mo wa aware la pelu canal std teyan le ri lara aja I am educated I keep telling you mo wa aware wi pe brucellosis yen ohun lo wa oni zo o wa zoonotic de bi wi pe to ba ni ko wa zoonotic o le wa transferred lati ara aja si ara eyan to de ma wa hidden lara eyan ti won ni tete mo pe wa lara eyan to de je wi pe a de gbule sinu eyan a ba reproductive organ eyan je a ba liver eyan je to ba advance si a cause arthritis a de cause infection of the nervous system I know all of those things you think I am empty headed you think I'm dumb ni emi emi ti mo mo implication ti mo de mo all of these things e fi pe emi ma wa na wa encourage eyan ko do aja mo mo pe most of the people most of these people don so awon nkan ti mo nso yi bo wa arun to wa lara aja awon go mo awon nkan to le mo o ni rabies sa aja got e tu aja got tu o tu ni sarcoptic ti eyin ma npe ni egbon to de le transfer lo so ara eyan to ma di scabies o kini yen le bite eyan to ma di scabies lara aja all of this emi mo
bo wa la raja. And you think I, Yinka, Olu Yinka, omo alade, you think a me, ma wa support, or my head in yon kon du aja. Mwa gbe wa fun mi, ni bu mwa se gbe tele ha wa fun mi. Kini mo fi jebi, ni tori pe mo fe create awareness. Kini mo fi jebi, ibi to ye, opo loko, ni mo di oro. Eri pe ti nko ba sele mi, ki tete dasi. Nitori bi Olorun eru Olorun ba mi pipo mi fe jebi oro Olorun mi fe ki Olorun ki nku ko je pe oro Olorun lo ma dena mi ti mi fi ni le ri oju rere Olorun emi ti mo mo wi pe gbogbo awon arun yi wa laraja ti mo de mo pe ninu awon arun yi canal std brucellosis ati worm mo de mo pe brucellosis ye wa transferable from aja to eyan emi awa so fa awon eyan wi pe ki won jo kon ma do aja. Think about it. Tika ba rojo ika ko lo ma da e ma eje ka ma rojo ojo ati sun eje ka ma rojo ta ma gbe apa ti oni se gbe eje ka ma rojo ta ma gbe ese ti oni se gbe eje ka ma rojo ti isu ma dile leyin asusu je e ma je ka ma lo ile aye be ni pe awa la ni emi o ro ti yan ni bi sugbon ko se gbogbo eda lo se se ko se gbogbo eda lo se se emi bi mo se wa yi mo ti ijo tolorun ba ni ki nlo mo ti gba